ẹ já lọ Psalm 104 mo fẹ́ sáré sọ nǹkan tó wà nílẹ̀ fún wa. Bro Samson ńkọ́ ṣe ti rí tí mò ń sọ báyìí 104. Are you ready? Okay, láti verse 4 ta lò last week náà ni Bíbélì ní ẹni tí ó ṣe ẹ̀fúùfù ní oníṣẹ́ rẹ̀. Who maketh his angel spirit? Àti ọwọ́ iná ni ìránṣẹ́. His ministers a flaming fire. Ẹ wo bí ẹ wo Kristi inú ayé mi láàrin Look at Christ in my life. Ṣe rí ní 2018. In the year 2018. Nígbà tá a fẹ́ parí láàrin náà. Are we about to finish now? Olúwa sọ pé àìsàn kan yóò wá. The Lord said the sickness will arise. Báyà ní kámẹ́rà ní ohun tá a fi rìkọ́dù wà ní jọ́tà. Ó ní yóò mì gbogbo àgbáyé He said to shake the whole world. Ó ní pé kódà gan gbogbo àwọn ìlú táwọn yẹn gbọ́kànlé tí wọ́n ń travel lọ yóò mì wọ́n tí gbogbo ayé ò dúró. It will shake them and people, the world will stand still. Ìgbà yẹn àmọ́ ìgbà tó yá 19 yẹn corona jáde. We don't know then, but 2019 the corona came out. Nígbà tí corona jáde. Corona came out. Ó mì gbogbo nǹkan jìgìjìgì tá a pray. Shook everything and we prayed. Olúwa sọ mi pé in tó tún lágbára ju corona lọ ń bọ̀. The Lord said the one that is powerful more than corona is coming. Mo sọ dáadé sí re àbí bóyá mo sọ fún wọn. Nígbà tó yá ni ọ̀rọ̀ EndSARS. Then EndSARS came. Ló gbéra. Lẹ́yìn ìgbà náà. After then. Nígbà tó di ọdún yìí. This year. Olúwa sọ pé ikú yóò pọ̀. The Lord said there will be death. Ọjọ́ yẹn mo kàn kó dẹ̀ sọ pé yóò jẹ́ just little. Tẹ̀bánátì about videos yẹn. Ikú ti wà. There have been deaths. Àwọn èèyàn ti kú. Some people are dead. Àwọn ọ̀dọ́ ti kú. Youth have died. Àwọn àgbàlagbà ti kú. Adults are dead. Omi ò lè tẹ̀ ẹ́. But I can't deceive you. Gbogbo dìyẹn yìí tó ń padà bọ̀ báyìí. This crisis is still coming back. Yóò tún ní agbára. It will be powerful. So ibẹ̀ láti nílò láti pray. That's where we have to pray. Ibẹ̀ láti nílò kí ẹ̀jẹ̀ Jésù wà pẹ̀lú wa. That's why we need to pray that the blood of Jesus should be with us. Ibẹ̀ láti nílò láti gbé ìgbésí ayé wa mímọ́. That's why we need to live a holy life. Kí èṣù má bàa lò ó gẹ́gẹ́ bí legal ground. So that the enemy not use as a legal ground towards us. Má ní kí ni wòlíì ń sọ. Don't say what the prophet is saying. A nílò láti gbàdúrà. We need to pray. Wo bí Look here. bàbá Anolu akẹ́tí mo respect dáadáa. The father and the Lord that I respected so much. Wọ́n sọ lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀. He said it not quite long. Wọ́n ní wípé He said. Olúwa ní. The Lord said. Òun fẹ́ mú àwọn èèyàn 50% ayé kúrò lórí ilẹ̀ ayé. He won't take 50% of people out of this world. 50. 50%. 50. Sórí ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ tó bá kọ́ wá ó máa ń dàbí ọ̀rọ̀ wèrè. Prophecy when it comes always be like foolish. Téèyàn kan bá sọ pé nǹkan kan lè ṣẹlẹ̀ láyé yìí. So like I Tí said, àwọn èèyàn ò ní lè kórajọpọ̀ ní church ó gbàgbọ́. that people will not be able to gather in church. Will you believe? Wọ́n ní Olúwa fẹ́ mú àwọn èèyàn 50% òun fẹ́ gé wọn kú. The Lord wants to remove 50% Ó of wá máa people tó out. funny. The funniest thing is, Àmọ́ tí Olúwa ó fi ṣe criteria. we don't know what the Holy Spirit will use. Àìmọ̀ nǹkan tí ó lò. We don't know what God is going to use. Ǹjẹ́ wa ń bí tó sì ní àwọn ẹ̀ṣẹ̀ bí tó dá? You are here and you still have hidden sin. Má jẹ́ kí èṣù fi ka ẹ̀ mọ́. Don't let the enemy use it to catch you. Ǹjẹ́ wa ń bí. Are you Tí here? wọ́n gan mọ̀ pé o ní àwọn ìwà kan tí ò tọ́nu ayé tó o sì ń wù lọ bẹ́ẹ̀. You have a bad behavior and you know it's not good and Má it jẹ́ still kí èṣù continue. lò láti ka ẹ̀ mọ́. Don't let the enemy should use it to Tí catch bàbá bá you. sọ wípé Olúwa sọ fáwọn pé 50% ń lọ. If Father should say that 50% are Ohun going, tí ẹ̀mí mi ò fi takò ni pé torí Olúwa ní ikú yóò pọ̀. the reason why my spirit was not against it is because God said there So will be lẹ́yìn tó bá death. gbàdúrà ìwọ náà ó ṣọ́ra. You too, you have to be careful. Wà á kíyèsí ìwà ẹ̀. Be careful, be Wà á watchful. kíyèsí ìṣe ẹ̀. Be watchful. Kí èṣù má bàa lò gẹ́gẹ́ bí legal ground. So that the enemy will know it as a Wọ́n legal ní ground. Ọlọ́run gangan fúnra ẹ̀. Say God Wo bí himself. Ọlọ́run ní agbára tó jẹ́ wípé God has títí power. nìsín Till now. ohun tó bá fẹ́ ṣe ni ó ṣe. Anything he wants to do, he will do. Ohun tó bá fẹ́ ṣe. Anything. Ohun tó bá fẹ́ ṣe. Anything. So a ó béèrè ààbò lónìí. We ask for Pọ̀ protection. ìwọ náà wà á nípa tiẹ̀ tí wà á gbà. We also have a part to take. 50%. 50%. Do you know what that means? Ṣé mo tún mọ̀ ẹ́? 50%. Bí ọwọ́ ẹ̀ sókè. Lift your hands up. Má wẹ̀ dìde. Don't stand Pariwo. up. Shout. Ẹ dáàbò bò mí. Protect me. O mà lè sọ lẹ́ẹ̀mẹ́ta bẹ́ẹ̀. Protect me. Kárí a máa ṣí ndébò rọ́bà súpà. Yẹ ká lọ Revelation 6. Let's go to the book of Revelation chapter 6. Sórí gbogbo àwọn kan tó ń ṣẹlẹ̀ láyé ó ti wà nù Bíbélì See, everything that's been tẹ́lẹ̀. happening has been in the Bible. Ó ti wà Sin bẹ́ẹ̀. has been in the Bible. So àbòyàn á rí lè béèrè lọ́wọ́ Ọlọ́run. So we ask protection from God. Ẹgbọ́n tó sọ. You know what it says? Revelation 6 láti verse 1. Ó ní èmi sì rí nígbà tí ọ̀dọ́ àgùntàn náà
ṣí ọ̀kan nínú èdìdí wọn ni. And I saw when the lamp opened one of the seals. Wọ́n sì gbọ́ ọ̀kan nínú àwọn ẹ̀dá alààyè mẹ́rin tí ń wí bí ẹni pé sísán àrá. And I heard as it were the noise of thunder. Wá wò ó. One of the Mo four sì wò ó saying, sì kíyèsí And I saw. ẹṣin funfun kan ẹni tí ó jókòó lórí rẹ̀ ní ọ̀run kan. Yes, ọ̀run bọ̀. Read ma. And I saw, and behold, a white horse, and he that sat on him had a bow, A sì fi adé kan fún un. and a crown was given unto Ó sì him. jáde lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun. And he went forth Má wo conquering. èdìdè náwó ẹ̀ sókè wá. Lift your hands Wà á up. ké bí àrá. Olúwa ṣẹ́gun ikú fún mi tilétilé. Come death with my Ṣẹ́gun ikú fún mi tilétilé. Ẹ gbórúkọ yín. call the name of Jesus. Rí pé o sọ̀rọ̀ má wo èdìdè má wo èdìdè. Má yọrẹ lẹ́nu jókòó kó lè pray. Jẹ́ kí n rí ìṣẹ́gun. Let me see victory. Jẹ́ kí n rí ìṣẹ́gun. Let me be victorious. Áńgẹ́lì tó jókòó lórí ẹṣin funfun The yìí. angels that sat on the Jẹ́ white kí n rí horse. ìṣẹ́gun. Let me be victorious. Títí tí ọdún yìí yóò fi At parí. the end of this year, Má jẹ́ kú ikú I àìtọ́jọ́. should not die Má jẹ́ fi untimely. ọjọ́ ọlọ́jọ́ lọ. I should not die on Má jẹ́ kí time. ayé orí mi jẹ. Don't allow the world to eat me. Ẹ gbàdúrà ẹ gbàdúrà ẹ gbàdúrà. Ìwọ áńgẹ́lì tó wà lórí ẹṣin funfun The yìí. angel that sat Tó on the ní white ìṣẹ́gun horse. dé ìṣẹ́gun. And you have victory from Lórí victory. Christ Grace Communion Ministry. Christ will come in the Gbogbo àwọn tó bá sọmọ́ wa káàkiri àgbáyé. Ṣẹ́gun ikú fún wa. Overcome death. Ṣẹ́gun ikú fún wa. Conquer death for Ṣẹ́gun us. ikú fún wa. Conquer death for Ṣẹ́gun us. ikú fún wa. Conquer death for Ṣẹ́gun us. ikú fún wa. Conquer death for us. Ṣẹ́gun ikú fún wa. Conquer death for us. Lórí ọmọ ṣẹ́. On our Lórí aya ṣẹ́. husband. Lórí ìjọ ṣẹ́. The church. Lórí àwọn arúgbó ṣẹ́. On the adults. Lórí àwọn omidan ṣẹ́. Women. Conquer. Jésù Olúwa wa. In Jesus' name. Mo máa rí orúkọ kan ṣẹ́ wà. I saw a name, Shewa. Mi ò mẹ́ni tó relate pẹ̀lú orúkọ yẹn. Ẹ̀yin ni mà. Àbúrò yín. Wow. Ẹ jẹ́ kí ìjọ ẹja gbàdúrà ẹja sọ fún Ọlọ́run lórí iṣẹ́ àǹtí iṣẹ́ wa. Pé Olúwa ṣẹ́gun ikú fún wọn lọ́la. Conquer death over our life Ẹ tomorrow. bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mi ò fẹ́ yọ yín lẹ́nu ẹ jókòó ẹ jókòó ẹ jókòó ẹ jókòó. Olúwa ṣẹ́. Lord, conquer. Olúwa ṣẹ́. Lord, conquer. Lórí tá a mú pé Lord, Shewa. Olúwa ṣẹ́. Lord, conquer death over Gbogbo tó her. bá ń ṣe fún yẹn ò ń ṣe fúnra ẹ̀ tó bá gbà fún yẹn ń Anything wá you are báwọn doing náà for someone, you are Olúwa doing fún wọn ní ìṣẹ́gun dé ìṣẹ́gun látọ̀la lọ ẹ gbórúkọ In the Jésù. name of Jesus. Ẹ̀mí máa mú ìṣẹ́gun náà wá. Lord, bring victory. Líkàpàkú ní àbàṣánda lórí àǹtí iṣẹ́ wa. Lórí àǹtí iṣẹ́ wa Olúwa mú ìṣẹ́gun wá. Jésù Olúwa wa. Lórí àǹtí iṣẹ́ wa ìṣẹ́gun dájú. Àmín Jésù. Ìṣẹ́gun dé ìṣẹ́gun. Àmín Jésù. Ẹ wá gbọ́ bá síbi yẹn ó ní nígbà tí ó sì ṣí èdìdí kejì. And when they had opened the second seal, Mo gbóhùn ẹ̀dá alààyè kejì wípé I had the second beast say, wá wò ó. come and see. Ẹ wá gbọ́ ó ní ẹṣin mìíràn And they went another tí ó horse pupa sì jáde wá. that was red, A sì fi agbára fún un. Ẹ máa gbọ́ And power ẹni given tó to him. jókòó lórí ẹ̀. that sat there on, Ẹ gbọ́ number one láti gba àlàáfíà lórí ilẹ̀ to ayé. take peace from the heads. Ṣé ti pé n tó ń ṣẹlẹ̀ presently rè? You can see that this is what is happening. Tí àdúrà ẹ bá ti ká ẹ lára o lè dìde o. If you want to stand, you Ẹ can gbọ́ stand. láti gba àlàáfíà. Ẹ wo bí To take peace. Look here. gbogbo wa là ń pray fún agbára. Every one of us are praying for power. Gbogbo wa là ń pray fún owó. We are praying for money. Gbogbo wa là ń pray fún We ẹwà. are praying for beauty. Gbogbo wa là ń pray fún ọ̀pọ̀lọpọ̀ We nǹkan. are praying for many Gbogbo wa là ń things. pray fún visa. We are praying for Gbogbo wa là visa. ń pray kọ́mọ wa We are ṣoríire. praying for our children to Gbogbo wa là ń pray ká ní prosper. ọmọ We rere. are praying to have good children. Bẹ́ẹ̀ mọ àdúrà tó lágbára jù. But the most powerful prayer is Àlàáfíà. peace. Tí orí bá dùn yàn lásán, If you have headache, wàá gbàgbé pé o ní owó. you forget that you have money. Ẹ gbọ́ ẹni tó wà lórí ẹṣin pupa The yẹn. one that's on the red Ara horse, ṣẹ́ tán ràn wá sí i. that's what he was sent to Pé kó do. gba àlàáfíà ayé. To take peace of Ẹ the gbọ́ world. kò ní àlàáfíà Nàìjíríà. He doesn't say the peace of Àlàáfíà ayé. Nigeria, instead of the world. Israel tó máa ń wà peaceful. You know that it should be peaceful. Israel Israel. Jerusalem Israel, wọn ní àlàáfíà báyìí. they don't have peace now. Lórí gbogbo àwọn tó fẹ́ lọ pilgrimage ọdún yìí wọ́n ní láti sọ pé
wọ́n á débì kan wọn ní débì kan. The people that are traveling for preaching, they told them that they'll get to a place and they will not get to another mo rò place. pé wàá gbàdúrà lòdì sí áńgẹ́lì pupa They yìí. are- wàá ké bí àrá This red man. ẹni tó jókòó lórí ẹṣin pupa The yìí. one that sat on the ó ní wall. àdúrà ariwo ẹ̀ máa kéré àánú ẹ̀ máa ń ṣe mí. ó ní irinṣẹ́ ṣe lórí àlàáfíà mi ẹ gbórúkọ. Call the name of Jesus. Zeketeri bazunda tariba. àlàáfíà mi ò ṣe é gbà àlàáfíà ọmọ ò ṣe é gbà. ìwọ ló máa sọ̀rọ̀ yìí. Yadada kitiri ó máa sọ̀rọ̀ yìí. Yeba batidri mazuda. Aruka pakapalia. Zinda kata. Yebo kotori mazinda ketelia. Yada keteri abata. Yede kege mazinda ketoria. Yibo kotori riboko ṣeketeba ìwà agbára tó wà lórí ẹṣin pupa ìjóná. ó ní irinṣẹ́ ṣe lórí mi. ó ní tábà pẹ̀lú àlàáfíà àwọn òbí mi. ó ní tábà pẹ̀lú àlàáfíà mi. Ziketori bazuda kapa. Ye kekeri mazunda katalia riba. Jésù Olúwa wa. ẹ jẹ́ gbogbo wa gbé báíbù wa. Let's all carry our Bible. Revelation 6 yẹn yes. Revelation. ó yá ẹ jáde kaba small yẹn time mi ti o ti. ó yá yes ma. And there went out another horse that was red. yes. Power was given to him that sat down Aha. peace from the earth. ẹ wá wo èkejì yẹn tó lágbára ẹ kà kejì so ó yẹ ká. They should kill one another. ẹgbọ́n tó sọ. ó wá ní pé ẹni tó bá escape gbé tí ò mú àlàáfíà ẹ̀. The one that escaped from taking their peace, ìrọ̀ kí iye kó parẹ́ ẹ wà túmọ̀ pé kẹ́niyẹn pàdé ẹni tí ó pa á. and the person should. ẹ gbọ́ ní iṣẹ́ ẹ̀ka ni. ó tó sọ pé tí ò bá rí àlàáfíà ẹ̀ mú. If they can't take a ó peace, lọ ṣe kòǹgẹ́ ẹni tí ó pa á. you should go and meet the person that will kill fún ẹni tí him. ọwọ́ wọn bá dunra wọn jù ú lọ ni. The one that has most power. ẹ mọ̀ túmọ̀ ẹ̀. Do you understand? ẹni tí wọn bá rí àlàáfíà ẹ̀ gbà. The one that they are unable to take their peace kó kó sọ́wọ́ àwọn gbénigbéni kan lè pa á. will fall into kidnappers Ìtumọ̀ that ẹ̀ can nìyẹn. kill. That's the meaning. bí ọwọ́ ẹ sókè wá. Lift your hands up. àdúrà yẹn mẹ́ta wàá kó pọ̀. This prayer is olúwa three ẹni parts. tó dá bíi tèmi má jò orí mi pa. The one that you created him like me should má not jẹ́ be rìn able lọ to bí tán ti pa mí. kill. I should not go to where they will kill me. àdúrà ńlá lẹ̀ fi ń ṣeré yìí ó yẹ kó o mi ara ẹ. Great prayer. ẹni tó dá bíi tèmi The one tá that bí you bíi created tèmi like me mọ́mọ́ jò orí mi should pa. not be able to kill ẹsẹ̀ me. mi ò máa gbọ́dọ̀ wọnú ikú lọ. Leg was not ẹ̀kẹta mi ò ṣe é pa. ẹ porúkọ Jésù àdúrà. Because they were Yedede Jesus. kotori zadida diba. mi ò ní rí njọ́ tí ebi ń pọ̀nà. Yebo kotori bazida. mi ò ní rí njọ́ tí ebi ń pa ọ̀nà. Matulia. ìwọ orí mi ò ní gbàbọ̀dé kú. Keteri batulia. orí ọmọ ọjọ́ ìkankan ò ní gbàbọ̀dé kú. ẹni tí ó ṣe tá àti pa mí ò ní pàdé mi. tí ibi bá ń lọ wájú èmi ò máa bọ̀ lẹ́yìn. tó bá ń bọ̀ lẹ́yìn èmi ò kú òun bẹ́ẹ̀. Dadadege, redededegede, zukotori mazuna deri bazida. Ye baba tu kataria bezinde ketolima. Ige de kotoriba. Yada dadakata. Yude koturi mazuna keteria. Yada kuturu mazuna keteria. Yaba kutaya. Ya. Jésù Olúwa wa. àdúrà mẹ́ta ń fẹ́ ṣe fún ẹ àmì méje méje. orí ẹ kò ní mú ẹ lọ bí ikú. Àmín, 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 àmín lórúkọ ní ọjọ́ tí ebi ń pọ̀nà ò ní rìnà. àmín, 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 àmín lórúkọ àmì kan ṣoṣo lélẹ́yìí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà. And the spirit lives. ènìyàn tí Ọlọ́run dá bíi The tiẹ̀ man God created like you. tí wọ́n gbé tán gbẹ̀bí ẹ̀ tán ru oyún That náà. was given birth, that was pregnant with bóyá him. áńgẹ́lì ló gbẹ̀bí ẹ̀ bóyá Either ẹ̀mí is èṣù angel ló that- gbẹ̀bí ẹ̀ if it's bóyá angel baálé ló or gbẹ̀bí the ẹ̀. power of the house and midwife. ní orúkọ Jésù kò ní lè pa ẹ́ dìde. àmín ó yẹ Jésù. ẹ̀ka kó lè yá. Thank you Jesus. ó yá. And there was given unto him a great sword. ẹ̀gbọ́n kí náà fún A great sword. ẹ̀gbọ́n tí Dáfídì sọ. Dáfídì ní David Olúwa said, Lord, jẹ́ kí idà wọn padà sí wọn láyà. let their sword go back to them. bí ọwọ́ ẹ̀ sókè. Lift your hands up. idà ọ̀tá ò ní wọlé mi lọ́dún yìí. The sword of the enemy will not enter into my home. wo bí ọ̀rọ̀ ẹ̀mí mo sọ fún ẹ wọlé lọ́dún yìí kò túmọ̀ sí pé bóyá yóò wọlé next year o. ọdún kì í tán The ọ̀rọ̀ devil ẹ̀mí is mo not- sọ yẹn I'm just saying, ọ̀rọ̀ ẹ̀mí mo sọ yẹn o. like in spirit realm. idà ọ̀tá ò ní wọ bùsà. The sword of the enemy will not èèyàn enter yẹn abiyamọ ẹ into my home. pray o. Mothers, nǹkan ti pray. wà ńlẹ̀ o. There are idà things ọ̀tá that- ò ní wọlé mi. Sword will not. Ò ní sword of the jẹun enemy will not lára enter. You will not eat from me. mo gbọ́ pa àwọn dà kan ní báíbù ẹ wo dà yẹn. I heard about the sword in the Bible. idà Olúwa wà
There is the sword of the Lord. Idà Olúwa gangan wà. There is the sword of the Lord. Ó lè ṣe rí pé nínú Exodus 15:3 ó sọ̀rọ̀ nípa Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ni Olúwa ológun ni. Idà kan wà tẹ́wé kì í padà wọlé àfi tó bá fojú kan ẹ̀jẹ̀. There is a sword that will not go through until you see blood. Tí o bá ti fojú kan ẹ̀jẹ̀, don't disturb yourself mommy. Tí o bá fi ojú kan If ẹ̀jẹ̀ you kì do í not see padà. blood, Sọ fún Ọlọ́run. tell God. Idà Sword. àwọn tó jẹ́ Yorùbá gan mọ̀ pé àwọn idà kan wà tó yẹ pé má kẹ́jẹ̀ ni. They said there are swords that Àbí they do not ọ̀bẹ má touch blood. kẹ́jẹ̀ tó bá Like kẹ́jẹ̀ that, ni yóò kú. if you touch blood, Ìwọ person wà will sọ die. tẹ́lẹ̀ ni. You prophesy. Mo ti lé mi fún idà ọ̀tá. I close my door for the sword of the enemy. Àdúrà ńlá rẹ̀ àti ń parí It's a ẹ̀. great prayer. Mo ti lé mi. Ogun I close ọdẹ́gbẹ̀lú wa my ni door. kò pray. You know what the Bible says? Mo ti ọkùnrin ẹ̀mí mi torí tí ìdá yín ò bá wá lójú ayé kó má wà nú ẹ̀. I close my Mo ti spirit ayé man. mi fún idà. I close Idà ò ní wọlé mi. Ẹ porúkọ Jésù àdùn. God name of Jesus. Yekotori zindatoria batulia. Yededeketeri batulia riba. Yababa batiriaka. Yededekuturi Ó ti ń sun ẹ lánú ẹ kó sọ̀rọ̀. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹ sọ̀rọ̀ sà. Yida koturi yadina kitariba. Yadada kitarima zunda keteriba. Yida kuturia. Yida de. Radada keterima zunda taria. Yiba tukuri mazinda karia. Yiba kuturia. Ya. Iga de mazunda toria mazunda. Iga tukabadi dazida. Yida de keteri mazunda ta. Yadada. Yakabasa kabala kaporiaba. Rebo koturi mazinda. Yende de borosha. Keteri mazunda ke. Yede kotori mazida. Yida bakateri mazida kotori mazida. Jésù Olúwa wa. Jesus name. Ẹ jọ̀ọ́ ṣé mo lè lo ìṣẹ́jú bíi márùn-ún sí i? Can I use 5 minutes more? Àbí ṣó ti pé ni? Ó ti kọjá? Sá? 5 minutes ẹ ṣe. Ó yẹ bá ń ka. Àmọye time tán fún wa Sunday báyìí. And when he had opened the third seal, Ó yá read now. I Anyone? heard that the third be safe. Come and see. And I beheld, and lo, a black horse. And Ẹ he jẹ́ that kí ẹ̀ka bá mi ka sí microphone. Ó yá ká lè tètè pray. Nígbà tí ó sí èdìdí kẹta, All right, my dear. mo Good. gbọ́ ohun ẹ̀dá alààyè kẹta wípé Yes. wá wò Wá ó, wò ó. mo sì wò ó, sì kíyèsí ẹṣin dúdú kan ẹni tí ó jókòó lórí rẹ̀ ní òṣùwọ̀n awẹ́ méjì ní ọwọ́ rẹ̀. Yes, read on. Mo sì gbọ́ bí ẹni pé ohun kan ní àárín àwọn ẹ̀dá alààyè mẹ́rin ni tí ń wí pé òṣùwọ̀n àlìkámà kan fún ọ̀wọ́ idẹ kan Owó idẹ kan, yes. owó idẹ kan àti Idẹ, òṣùwọ̀n idẹ kan Yes. àti òṣùwọ̀n ọ̀kà báàlì mẹ́ta fún owó idẹ kan sì kíyèsí kí ó má sì ṣe pa òróró àti ọtí wáìnì lára. Bí ọwọ́ ẹ̀ sókè. Lift your hands up. Pariwo. Shout. Ìyẹn ò ní wọlé mi. Famine will not come to my abode. Àwọn àdúrà tẹ kó gbàre o. Ẹ wo bí. Ká tó Weekend. wọnú ọdún ṣẹ́gun láti ń sọ bí tó No, bá sọ it's mi pé 50%. nǹkan ò wọ́n o. The Lord said Abẹ́ there ti will be gbàgbé. famine. Àbólú ọ̀sọ́. The Lord said it. Nígbà tó tún yá tí táwọn bíi máa jíjọ́ kan mo sọ ń bì. Lára àwọn mọ́mú àkàn wo ojú mi wípé kí mò ń sọ wípé mo ní òní wálẹ̀ yóò mọ lòkè It will be ni going out. yóò mọ lòkè. Nígbà tí Titus ti di 450. Titus is down 450. mo ní mo fẹ́ jẹ Titus àlùfáà mo ní mo fẹ́ jẹ Titus They wanted to eat fish. nígbà tá a dé ní bá lọ bá mọ́ mi gbà kí ló dé Titus ò fàyà lẹ̀ kí ló ń ṣẹlẹ̀ I said Wọ́n Titus is Titus not 450 wow It's now expensive. ẹja alárùn ò ṣe kọlù You can't go and eat Titus. gàrí wa gba international belt gàrí wa ní star Gary down. Ọlọ́run agbógo fọlẹ̀ The Lord will give glory to àdúrà you. náà ló fi ṣeré ó sàmì gàrí wa di superstar ní Nàìjíríà. Gàrí gbéra o ṣeun o lift body ẹ fún ibi téèyàn bá tún wà rárú gàrí yẹn tó bá tún wà lókùúta Even ẹgbẹ́ if you buy nǹkan mi the wà. Gary and you have the stones. Gbogbo nǹkan wọn. Everything is now expensive. Ẹ mọ ohun tó fọ́ ni jù. The funny thing is, Ata téèyàn jẹ téèyàn lọ fọ̀ létí sínkì ṣé o jẹ́ ẹ̀fọ́ mọ́ báyìí. Èyàn fọ́ vitamin C tamisi
ẹlòmíì gan mi tó ọgbọ́n tó ń dá tí mo dẹ̀ ń wojú ẹ̀ báyìí yóò lọ mọ ra súyà àti bábíkì ata orí ẹ̀ yóò mọ kó ata ti di góòlù ẹ wá mọ tó fọ́ ni àwọn oní bábíkì gan ò láta mọ́. Those that sell barbecue, they don't have pepper. àníjọ́ tó lọ́wọ́ sọ mi èèyàn kan wò mí báyìí bí ó sọ mí lóko mo lé mi kan Olúwa ló sọ. It's not me, it's God that said it. pure water gan ó ń gbérí bọ̀ 20 naira pure water. ẹja sórí ọ̀fẹ́ kí ló tún kù ẹni ṣe ẹwà ẹtún mo rò pé ẹ ti gbàgbé ni kí ló tún kù náà ẹja wo àwọn nǹkan tó ti wọ́n ẹwà àní bí njọ yẹn mo ní ẹja gbàdúrà o mo ní mo mà rí àgbàdo nẹ́ẹ̀sì àti góòdì kún ọmọ mi kan ṣe húhú mo wojú ẹ bẹ gbé àgbàdo di góòlù èlò lẹ́ẹ̀kọ́ báyìí ẹ̀kọ́ gbogbo ẹ̀dẹ̀ mọ́ fi òróró jábẹ̀ tí gbogbo òróró san pa lọ sẹ́sẹ̀ lọ ó lè dánwò mọ́. pálí ẹja gan ò ṣeé gbé. dáde sí ló fún mi report generator ìta lò last bí roughly 180 nígbà yẹn bàtà débẹ̀ sí ó ti di 300. The generator now is now 300,000. 300,000. ẹ ti mọ̀ báyìí 300 mo dẹ̀ mọ̀ pé tá a bá tètè rà bẹ́ẹ̀ yẹn yóò tún gbéra lọ sókè. Don't wait on time to rise again. kọ́lọ̀ ṣàánú ni. Lord shall have mercy. wọ́n ti náà kọ rìpọ́ọ̀ jáde gbogbo àwọn síìdì tó jáde wíwá bíi èèlò ó ti gbéra àdúpẹ́ ó ti gbéra. Are you getting it? Yeah. Famine. ẹ wo bí Look here. bíbélì ló sọ Bible says gbogbo bí tí ènìyàn tí ì bá ṣe tí Ọlọ́run bá wà lórí àléfà anywhere, any place that someone is àti that is not olódodo of àtẹ̀tí God, òṣèlú olódodo jẹ ìyà ẹ̀. that the righteous or unrighteous will suffer for it. yóò jẹ ìyà ẹ̀. We suffer. ó ní ẹni bí Ọlọ́run lèyẹn nílò níbi gíga. We need a man after God's ẹ heart. gbáwọn yẹn ń la nǹkan kọjá ṣá. People are passing through things. ẹ wá mọ tó fọ́ ni kò síbi tí ò ní kàn. There's no way it will not touch. àwọn tá a mọ̀ ń gbàwé oní fúrúùtù ti wọ́n. Those that used to fast, the fruit is now expensive. àwọn ọ̀gẹ̀dẹ̀ gan tó wà ní àwọn ọ̀gẹ̀dẹ̀ kúndákúndá bí ọ̀gẹ̀dẹ̀ mi èṣù. Some plantains that are very small. ìyá ni mo rò ọ̀gẹ̀dẹ̀ wá tí wọ́n rẹ̀ pé mo mọ̀ sọ pé mo rò ọ̀gẹ̀dẹ̀ mi èṣù àyè ó sì kúndákúndá báyìí ó lè mú ká dùn àgàn mọ́ bí ọwọ́ ẹ̀ sókè wá. Lift your hands up. gbogbo nǹkan ti wọ́n. Things are expensive. epo ti wọ́n. Palm oil is expensive. gbogbo nǹkan ti wọ́n. bọ̀ mo mọ nǹkan kan dájú. But there's something I'm sure of if you pray. sáàmì yẹn náà nǹkan wọ́n ti ẹyẹ lọ fi ń gbé nǹkan fẹ́ Elijah. It was when things were expensive. ká tó kò mi a ó béèrè ẹyẹ tiwa náà. We ask for our home bird before we tí ó leave máa here. gbé oúnjẹ wá fún. That will bring food to us. ẹyẹ tí wọn sọ lè jẹ odidi èèyàn. The bird can be a whole human. bí ọwọ́ ẹ̀ sókè wá. Lift your hands up. ẹja kẹ́ẹ́bí ara. Shout like ìyàn jáde mọ̀ wù ẹ̀ sọ pé kó má wọlé jáde kú òun toró ti Family, wọlé go ọ̀rẹ́ out. jáde kú òun ilé mi ni. Go out of my home. ó dà ẹ̀yin tẹ́ ń wò mí bíi pé mi ò mọ tí mo sọ. ìyàn ẹ kàn máa sọ pé kó má wọlé. àní kó jáde. ìyàn Go jáde out. ẹ wo for bí Jésù. ẹ wo bí Look here. presently báyìí Listen. ẹlòmí tó máa ń ṣaka mi ẹ jẹ pọ̀ wọ́n mi ẹ jẹ pọ̀ wọ́n bẹ́ẹ̀ sikẹ́ ló ń jẹ Some báyìí. people say that they don't eat cow skin. Now they are eating bẹ́ẹ̀ cheese. sikẹ́ yẹn ó ti rí ata. They soak it in ìdí pepper. abẹ́ sikẹ́ dà yóò ti. Best màmá care ló is fi ń good. sakọtẹ́lẹ̀ o. You used to bọ̀bá yóò rẹ bẹ́sikẹ́ You wàrà so- sóyè ó ṣe ẹ̀wọ́n bá làánú mi ṣe ṣe. irọ́ ọmọ mi fún mi lẹ́gzàmpù ni ọmọ mi ń jẹran ló ń jògùn fe. bẹ́sikẹ́ yẹn yóò ti mú ata wàá gbé soak náà pepper. yóò wà mọ́ sẹ́kẹ́ ẹran kọ́ bẹ́sikẹ́ yàtọ̀ It's sẹ́ran. not meat is different from cheese. ẹlòmíì ibi tó lédè yóò jẹran díẹ̀ yóò kàn tún fi sínú fún yóò mọ̀ wẹ́rẹ́ pé mo ń bọ̀ lọ́la màá jí ọrùn ni. They will be eating the meat chunks by chunks.
ẹja gbàdúrà. Let's pray. Olúwa Lord, mo gbà ẹ́ gbọ́. I believe. léèyàn jáde kó nu ayé mi kó o sì pèsè fún mi ẹ porúkọ Jésù. It's called the name of Jesus. ẹ̀mí mọ́ léèyàn jáde kó nu iṣẹ́ yìí. Orúkọ Jésù. Olúwa má jẹ́ kí ojú pa àwọn ọmọ ìjọ yìí. Toria. Yidada riba kuturi mazi. Yababa kituri yamazunda teoria ba. Repepepe tulia. Yadada katoria mazunda teoria mazunda. Olúwa léèyàn jáde nu ayé mi. Olúwa lé jáde nu ilé mi. lé ebi jáde Olúwa. lé jáde lórúkọ Jésù. Zadada turia da zinda ketoria. Jésù Olúwa wa. ẹ mọ tó lọ aṣọ mi sí. Know what the Lord says? tí mọ́mí bàbá akabẹ̀ tẹ́ wàá gbọ́n tó sọ nígbà tó sọ̀rọ̀ pa àtẹ́ sọ pẹ́ẹ́nì iye owó gbà wo my dear you are still there oya read from that owó there yes. nígbà tí ó ṣe èdìdí kẹrin mo gbọ́ ohùn ẹ̀dá alààyè kẹrin wípé. ṣé kẹrin la wà ní verse 6. mo sì gbọ́ bí ẹni pé ohùn kan ní àárín àwọn ẹ̀dá alààyè mẹ́rin ní ti ń wí pé òṣùwọ̀n àlìkámà kan fún owó idẹ kan àti òṣùwọ̀n ọkà báàlì mẹ́ta fún owó idẹ kan sì kíyèsí kí ó má sì ṣe pa òróró àti ọtí wáìnì lára. ṣẹ́rí tí wọ́n bá ń sọ̀rọ̀ òróró nu Bible. We're not talking about oil in the Bible. wọ́n ń sọ̀rọ̀ nípa ọrọ̀. We're talking about wealth. mo lè ṣe ni kó sọ fóbìnrin yẹn obìnrin pé ó ní kó tilẹ̀kùn kó máa da òróró. obìnrin yẹn tó lọ́lá ó ní ká má fọwọ́ kan òróró àti kíni. And they should not touch oil and wine. àtọ́tí wine àìmọ̀ nǹkan tí wine means adùn gbogbo nǹkan ẹ wá mọ̀ tó fọ́ ni. áńgẹ́lì yẹn. The angel. ẹni bí yẹn wọ́n ní kó má fọwọ́ kan. That evil angel they ask wọ́n him ní to kó má touch pa it. lára. Should not harm it. àwọn òwò wa ni òjò kàn wá. Who are those that don't allow you to touch us? kò yé yín ṣé ẹ̀gbọ́n ní ká má pa lára. They should not harm it. wọ́n pọ̀ òróró lára wọ́n pa wine lára. They should not harm oil. why tá a wá rí wine àti òróró. So why are we not seeing wine and oil? ẹgbẹ́ wọn yín sókè. Lift your hands up. Olúwa. Lord. yọ àwọn èèyàn burúkú nípò. Remove evil leaders from position. ó parí. àbí. mi ò rò pé scripture yẹn yá àwọn èèyàn wọ́n sọ fún kíní ibi òun pé má débi òróró àti wáìnì o àwọn wáìnì òjò kànyàn ẹ sọ fún Ọlọ́run ẹ̀mí mímọ́ Holy Spirit ogun ẹni tẹ́ kó lọ kára fi tù wá those that need to live for us ẹ jẹ́ máa to lọ be refreshed ẹ gbórúkọ Jésù àdúrà. in the name of Jesus. ẹ̀mí mọ́ ẹnikẹ́ni. Lord, any man. Jésù Olúwa wa ẹja kankan sí I will continue next week. Let it one continue next nígbà tí ó sì ṣe èdìdí kẹrin mo gbọ́ ohùn ẹ̀dá alààyè kẹrin wípé wá wò ó mo sì wò ó sì kíyèsí ẹ̀sìn rondórondó kan. ẹ̀sìn rondórondó wá ó yẹ ká ẹja wẹ tó wà lórí ẹ̀sìn náà. orúkọ ẹni tí ó jókòó lórí rẹ̀ ni ikú àti ipò òkú sì tọ̀ lẹ́yìn a sì fi agbára fún wọn lórí ìdá mẹ́rin ayé. Number 1. láti fi idà àti ebi. Wait my dear kí ni àǹkà àkọ́kọ́ tó ní kó fi ba ayé jẹ́. What's the first word? ó tún pé sword lè mú ikú wá. Sword can bring death. ẹ̀ka kejì. àti ebi. kí ló ń pa àwọn èèyàn jù báyìí. Hunger. ẹ̀rẹ́ lómi ó kú àwòtá kankan kọ́ ló pa. It's not enemy that èèyàn lè kills starve tí hunger. ó sì kú. You can starve to death. kí ló ti ń ṣẹlẹ̀ presently. It's happening now. kí ló ti ń ṣẹlẹ̀ Nàìjíríà presently. What is happening ó yẹ now? ẹ̀ka kẹta mà. àti ikú. Yes. àti ẹranko orí ilé ayé yìí pa wọ́n. My dear ẹ dìde ẹ já gbàdúrà. Let's pray. ẹ já sọ àkọ́kọ́ fún pé Let's tell Olúwa God, Lord, ikú àti ipò òkú. death and the grave. o lè dé ọ̀dọ̀ mi o lè mú ẹ ikú àti ìsà òkú a ò ní ẹgbọ́ o ó lẹ́ni ó wà lórí ẹ̀sìn rondo ó nígbà tán wá wo orí ẹ̀ wọ́n á rí pé kú ni kò wá tún wá dárìn bó ṣe wà lórí ẹ̀sìn náà ní ipò òkú ń tẹ̀lé ó sọ pé tó bá pààyàn tán yóò ọ̀tọ̀ ní kú ọ̀tọ̀ ní ipò òkú. There's a difference between death and hell. ẹja sáré kò pọ̀ Olúwa ikú àti ipò òkú ikú ipò òkú ìsà òkú ò ní rí ṣẹ̀ṣẹ̀ lórí ayé mi láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ sọ nǹkan kan sínú afẹ́fẹ́ lima shika
Roko pakatili amashande bada. Yesu. Roko paya kapalana. Jende keke borobo shata. Lika pari mashikatia. Zande keke borobo shande. Yeke borogo dogodoba. Yeke borogo dogodoba shande ba. Yande borobo shande kete boroa. Yeke borogo dogodo. Yababa kutoya yaba. Teri mazunda teri abazunda. Yaba katalia riba. Yes, Olúwa. Mo rí drama kan sí. I saw a drama now. Mo rí ẹnu ilẹ̀kùn kan. I saw a door open. Mo wá rí tí wọ́n. Mo rí bí ìgbà tí èèyàn kan fẹ́ wọ bí ẹnu ọ̀nà àṣeyọrí. Bọ̀ nǹkan tí mo dárúkọ yẹn wọ́n fi sẹ́nu ọ̀nà yẹn pé tí ẹni yóò bá wọ bí àṣeyọrí yóò ní terminal disease. Terminal disease. Àrùn tó burú jù ni o. Àwọn àrùn inú àgọ́ ara ẹgbẹ́ ọwọ́ yín sókè. Olúwa gbogbo ọfà terminal disease lára mi. Every arrow of terminal disease over in my body. Mo tún bọ́ terminal disease. You know the meaning of terminal disease. Disease tó máa ń terminate bí orúkọ ẹ̀ náà ni. As his name is so. Àwọn àìsàn tó máa ń lọ bóyá bí fún ẹ̀dọ̀. Mo rí ilẹ̀kùn yẹn. Mo rí rosary yẹn tí wọ́n fi sí. Iṣẹ́ àwọn aláfa ẹgbẹ́ ọwọ́ yín sókè. Lift your hands up. Olúwa. Lord. Terminal disease. Ẹ máa gbà tó ti wà nú àgọ́ ara mi. Jóná ẹ porúkọ Jésù. Gbogbo ẹ̀yin àrùn jẹ̀mí jẹ̀dọ̀ jẹ̀fun jẹ̀dọ̀. Gbogbo àmì àgọ́ ara pani tí wọ́n ti fi ta ọ̀fọ̀ sínú àgọ́ ara mi jóná. I refuse to die like a chicken. Roka pakatili bashata. Oya jóná. Gbogbo fàánù àgọ́ ara mi. Jóná lórúkọ Jésù. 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 Jésù. Ẹ jẹ́ ìpàdé àpàdé Sunday àpàdé Wednesday. Ẹ bọ́ tẹ́bẹ̀ lọ́n sọ mi. Ṣé rí ìdà àkọ́kọ́ tán sọ yẹn? The first word is. Ẹ lè má gba Ọlọ́run gbọ́ pẹ̀lú mi o. Ẹ wo presently in Nigeria. Presently in Nigeria. Òkùnkùn ló ń lead. It's darkness that is lead. Ṣé mo ìgbà tó fi stop kí Nigeria kéèyàn má ṣe ìṣòro? Days that they stopped us from having vigil. Bọ̀ṣọ̀ pé báwo ṣe ìṣòro kò tí wọ́n sì pa àwọn èèyàn kan ò máa ṣe ìṣòro. That we're not having vigil does not mean we're not having it. So àwọn ló ń lo idà. They're not using sword. Wọ́n wá pé ẹnikẹ́ni tó bá fún idà ti ẹ̀mí. The one that have jumped the sword of spirit. Wọ́n á pa wine àtòrú ẹ̀ lára so ebi yóò pa kú. They will harm his oil and the wine and the person will die of hunger. hunger. So gbà tí ebi bá tún pa kú tó escape ebi. When even if he escaped hunger. Ó lè kó sọ́wọ́ àwọn tí ó gbé tí ó pa. He might fall into the hands of those that will kidnap and kill. Ẹgbẹ́ oyin sókè mẹ́tẹ̀ẹ̀ta ń kó púpọ̀. Taking the three together. A ó pàdé. Olúwa idà. Sword. Ebi. Hunger. Ikú. Death. Ó ní ríṣẹ́ ṣe ń lè. Will not be able to walk in my house. Àdúrà ńlá ló fi ṣeré ìyá tí mi. You are joking. Great prayer. Tí ebi bá pààyàn délẹ̀kùn èèyàn lè jó oúnjẹ ọ̀tá ẹ̀. When you are idà. you want sọ tẹ̀lé mi idà. Sword. Ebi. Ikú. Ó ní ríṣẹ́ ṣe. Ó yá. Jesus, Yede Keteri Bazunda Kotoria, Yababa Bazunda Keteri Mazunda, Yede de Keteri Zadada Kigri Bazunda Kotoria was, Yiba Kuturi Yazinda Katolia, Yababa Kuta, Yaya Keteri Mazunda Ka, Yabakuri Mazunda Kere Mazunda, Yababa Kuri Mazida, Hika Karigal, Zita Turia Bazketeria. Yes, Olúwa. Ẹgbẹ́ orin sókè àti parí ẹ̀. Lift your hands up, I beg you. Tí máa fún ẹ ní instruction ó dà yẹ kó máa gbọ́. If I give you instruction, you should always listen. Láti bóyá bí ọ̀la lọ, Ọlọ́run á pèsè owó fún ẹ. The Lord will provide money for you. Bẹ̀rẹ̀ sí lo nose cover ẹ. Start using your nose cover. O notice pé àwọn òtútù kan mú strangely. You notice that there are some the weather has changed. Ó lọ wú nǹkan lẹ̀. They are dropping something. Bẹ̀rẹ̀ sí lò ó.
Start using your mouth. bí o lọ sọ́jà bẹ̀rẹ̀ sí lò ó. You're going to the market, start using it. mo bẹ̀ Ọlọ́run á fún ẹ lówó kó tó di Sunday wá tí ẹ má rí ipò ń lò ó. The Lord provide for you before Sunday. Make sure you're using it. sórí kì í ṣe pé ààbò Ọlọ́run ò dájú. It's not as if God is not protecting us, bọ̀ gbogbo nǹkan nílò ọgbọ́n Ọlọ́run. but everything needs ẹ̀rọ wisdom of àpọ́nlé wọn God. ti yá lò orí. ìdáwó èyí tẹ́ ẹ lò iná pé fọ́ǹbù instruction kọ́ ẹ fọ́ǹbù kó bẹ̀rẹ̀ sí lò ó. Start using it. kó bẹ̀rẹ̀ sí lò Ọlọ́run yóò ràn wá lọ. The Lord will help èlò us. náà ń ta bẹ̀rẹ̀ sí lò Ọlọ́run yóò ràn ẹ́ lọ tọ́lá ti wà ní another wave kò ní kàn wá It will not come near us. kò ní kàn wá It will not bí come ọwọ́ near ẹ̀ us. sókè wá Lift your hands ó up. mọ tí wàá ṣe You know what you will do? wàá pariwo ẹ̀jẹ̀ Jésù You shout the blood of wàá pè Jesus. lẹ́ẹ̀méje You call it 7 times. bóyá o fẹ́ rá bàbá àwọn àjọ Ọlọ́run If you kì í want ṣe tán to kó o wà ńlẹ̀ o run, wàá tún dìde wàá tún Then gbé you ẹ̀jẹ̀ stand. Jésù lẹ́ẹ̀méje then you call the blood wàá of tún rá Jesus. bàbá ẹ̀kẹta Then wàá you- pariwo ẹ̀jẹ̀ The Jésù third time you wàá sọ shout the fún blood Ọlọ́run of pé Jesus. Olúwa Tell mo God, rá bàbá níwájú ẹ̀ Lord, I sound má round. jẹ́ in kí your ikú ó presence. gba ẹ̀mí mi. Don't let death take my life. iṣẹ́ wòlíì gbé ọwọ́ ẹ̀ sókè Lift your hands up. wàá pé ẹ̀jẹ̀ Jésù yẹn tayọ̀tayọ̀ bí ipò orí Ọlọ́run God, yẹn the blood wọ́ is as if you see God. ẹ̀jẹ̀ ńlá nílò wọ́ bí kò sí Góṣẹ́nì kankan níbi kankan báyìí There's no Goshen anywhere now. kò sí ààbò mi kankan báyìí There's no protection anywhere àfi now. wájú Ọlọ́run àti inú ẹ̀jẹ̀ náà. Except in the presence of God and in the blood. lára àwọn prọfẹsì Olúwa sọ mi Olúwa ní ẹ̀rù yóò wà ní gbogbo bí The Lord said there will be fear everywhere. kéèyàn fẹ́ travel lásán ẹ̀rù ó wà nù àwọn We èèyàn. want to travel, people will be scared. bí ọwọ́ ẹ̀ sókè are you ready Yes, yes, yes. wàá pariwo ẹ̀jẹ̀ náà ẹ mélòó Blood of Jesus, 7 wàá pariwo ẹ̀ gan-an. shout the blood. wà á tún dìde wà á tún pariwo ẹlẹ́ẹ̀mejì Shout the second tó bá time. tún wọ́n pé lẹ́sọ̀ wọn sọ bàbá mi tèmi àti ilé mi Me and gbé my wa wọnú household. ẹ̀jẹ̀ Take us into your má blood. jẹ́ kí ẹnikẹ́ni ó yọ sọnù Don't are let you ready anyone to be missing. bọ̀ nígbà tá a bá ń pray tá a bá ń yan Ọlọ́run December While we are wà praising á God wà in láàyè December, we will be alive. àmì ẹ̀ máa kéré Your nígbà amen tá a is bá ń small. yan Ọlọ́run lórí pẹpẹ ní While we December are praising God in December, ìwọ àti ilé ẹ̀ wà á péjú you and your Àmì household will be Jésù. complete. are you ready 1 2 3 go. ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù. La candolo shanti kabaraba. Yes, edit. Second one. 1 2 3 go. ẹ̀jẹ̀ Jésù Ẹ̀jẹ̀ Jésù. ẹ̀jẹ̀ Jésù Ẹ̀jẹ̀ Jésù. ẹ̀jẹ̀ Jésù Ẹ̀jẹ̀ Jésù. ẹ̀jẹ̀ Jésù Lima kopo roma. ẹ̀jẹ̀ Jésù Zeneke boroba. ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù. Turia mazunda yaba kateri mazinda reketeri mazinda katuria bazunda yiba bakuru mazinda keteri yaba yigagari mazinda ya mazunda rababa tiria mazinda keteri yaba Didelewa kapori mosata. Ètò parí wa ṣí ọkẹ pariwo ẹ̀jẹ̀ náà. Tó bá ti wá yín lẹ̀ wá sọ fún Ọlọ́run gbé mi wọnú májẹ̀mú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kì í fẹ́ lò. Kò dẹ̀ ní fẹ́ lórí ayé ẹ̀. Amen. Wàá rí o, àwọn èèyàn mọ̀ kú o. These people will be Àwọn dying. èèyàn sì kú lọ́dún yìí. People will still Kò ní die. kàn wá. But to not come near us. Kò ní kàn wá. To not come Are near you us. ready now? So, Shaitan, 1 2 3 go. ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù ẹ̀jẹ̀ Jésù.
wọnú májẹ̀mú ẹ̀jẹ̀ náà tilétilé tọmọtọmọ My household. tọkọtọkọ gbé mi wọbẹ̀ tijọ́tijọ́. Take me to the covenant. I plead the blood of Jesus. I plead the blood of Jesus. I plead the blood of Jesus. Olúwa gbé mi wọnú ẹ̀jẹ̀. The blood of Jesus. Gbé mi wọnú ẹ̀jẹ̀ tọmọtọmọ táyátáyá tijọ́tijọ́. Nínú ẹ̀jẹ̀ tí ojú kì í tì. Nínú ẹ̀jẹ̀ tí ojú kì í tì. Má jẹ́ kí ikú ó pa ẹnikẹ́ni mọ́ mi lọ́wọ́. Má jẹ́ kí ikú pa yapọ̀ mọ́ pàjọ́ mọ́ mi lọ́wọ́. Má jẹ́ kí ikú ó pa èmi gangan. Ẹ̀jẹ̀ Jésù. Àìsàn tí ò tó nǹkan má jẹ́ ó pa mí. Ẹ̀jẹ̀ Jésù. Idà ẹṣin olórondóró tó fẹ́ rìn má jẹ́ ó borí mi. Ẹ̀jẹ̀ Jésù. Má jà nípinnu ikú ọ̀wọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù. Nínú àwọn tí Olúwa bẹ́ kó kúrò lórí ilẹ̀. Ẹ̀jẹ̀ Jésù gbé wa fò. We plead the blood of Jesus. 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 In the name of Jesus. In the name of Jesus. We plead the blood of Jesus. The blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Sórí ayé kọ̀ọ̀kan. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá máa ṣàn lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ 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 Jésù. Kabasi kabaro shande abada. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Jésù Olúwa wa. Bàbá gbogbo wa wá síwájú ẹ̀. We come before you. A fi àyà wa balẹ̀ níwájú ẹ̀. We bow our heart towards you. Níwájú ìwọ Ọlọ́run tí kì í ṣe ènìyàn. In your presence, that God that is not of man. Níwájú ìwọ Ọlọ́run tó tó gbanilà. In front of you that can save. Níwájú Ọlọ́run tó tó gbéni fo gbogbo àwọn ẹṣin In yìí. front of God that can make us escape all these Níwájú horses. Ọlọ́run tí kì í dojú ti ni tí kì í jáni kulẹ̀. In front of God that does not put someone to shame. Bàbá mi yé Support. Maria Masuka. My Father, Àwa sí Calvary we come lónìí. to the Calvary today. Adégọ́gọ́tà We are at Golgotha, níbi agbárí the place of àti dé fall. Calvary And we come to níbi tí Calvary, ẹ̀jẹ̀ ti sàn lọ́jọ́ náà. where the blood has flowed. Ẹ̀mí máa ń torí adé ẹ̀gún orí Jésù. Lord, because of the turn of Torí God, ìṣó ọwọ́ ọ̀tún. because of the nail of the Torí right ìṣó hand, ẹsẹ̀. the nail on the Torí head, ìṣó ọwọ́ òsì. Gbogbo ọkàn tá a fi gún lẹ́gbẹ̀ẹ́. Gbogbo ìnà tá a fi nà á. Bàbá bèrè ẹ̀jẹ̀ ọmọ rẹ̀. A bèrè ẹ̀jẹ̀ ọmọ rẹ̀. Lórí ẹnìkọ̀ọ̀kan wa. Lórí ọmọdé ni. Lórí àgbà ni. Lórí ọkùnrin. Lórí obìnrin. Lórí òṣìṣẹ́. Lórí àwọn ìdílé wa. Nínú ìyọnu yìí. Ẹ̀jẹ̀ Jésù. Ó yá gbé wa pamọ́. Àmín Jésù. A ò ní sọ ẹnikẹ́ni nù. Àmín Jésù. A ò ní sọ ayé wa nù. Àmín Jésù. A ò ní sọ ilé wa nù. Àmín Jésù. A ò ní sọ ohun tó mí nù. Àmín Jésù. A ò ní sọ àwọn òbí wa. Àmín Jésù. A ò ní sọ ẹ̀jẹ̀ wa nù. Àmín Jésù. A ò ní sọ aya wa nù. Jésù. A ò ní sọ ẹbí ara wa nù. Jésù. Ẹ̀jẹ̀ Jésù. blood of Jesus, Ẹ̀jẹ̀ Jésù. blood of Jesus, Ẹ̀jẹ̀ Jésù. blood of Jesus, Nínú ilé ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Nínú kórógbé ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Lórí ọ̀kadà ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Nínú plane ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Nínú train ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Lójú oorun ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Lójú ọ̀lẹ́ ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Níbi iṣẹ́ ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Lórí ohun gbogbo ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Kí ẹ̀jẹ̀ ó fọ̀n fún wa. blood Àmín of Jesus Jésù. for us. Àìsàn coronavirus. Even the Àìsàn mi coronavirus. tó tún lè fara. Disease Ní orúkọ Jésù kò ní dọ́dọ̀. Àmín Jésù. Ògo Ọlọ́run yóò fara. Amen. Já máa ṣe ohun gbogbo nú ẹ̀jẹ̀ rẹ̀. Amen. Já máa jẹ́ nú ẹ̀jẹ̀ rẹ̀. Amen. Já máa mú nú ẹ̀jẹ̀ rẹ̀. Amen. Ẹnikẹ́ni tó bá wà nú ẹ̀jẹ̀ Jésù kì í sùn sínú àgbàrá ẹ̀jẹ̀. A ò ní sùn sínú àgbàrá. Àmín Jésù. full of blood. Ògo yóò di mímọ̀. Glory be known. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tán fẹ́ fi ṣẹjà fọ́rọ̀ ní orúkọ Jésù á gbà wọ́n lẹ́nu wọn. Àmín Jésù. Kí
òmìnira ó dájú. Àmín Jésù. Ògo ni fún ọ Jésù. Hallelujah. Ògo ni fún ọ Jésù. Hallelujah. Dìdélẹ̀ kí hallelujah 21 fún májẹ̀mú tuntun. Hallelujah for the new covenant. Hallelujah. Hallelujah. 21 fún májẹ̀mú ẹ̀jẹ̀ tuntun. Hallelujah. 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 Come on, give God a big hand of praise. Àtẹ̀wọ́lá. Amen. Ẹ já mú ọrẹ wa jáde. Let's bring out the Ọrẹ offering. Ọlọ́run kò yà sí mọ́. The Lord should bless it. Kó wúlò fún ògo To be Ọlọ́run. used for His glory. Kó wúlò fún ògo To be Ọlọ́run. used for the glory of Kí ògo God. Ọlọ́run ó di mímọ́. The glory of the Lord should be known. Kí ìyanu ó ṣẹlẹ̀. Miracles should happen. Ògo ni fún ọ Jésù. Ẹ já gbọ́ wa sókè fún orí ọ̀fẹ́. A ó pàdé ní ọjọ́ Sunday. We'll meet on Ẹ Sunday. má yẹ ká pé tó ra máa tètè bẹ̀rẹ̀. Ọlọ́run yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. The Lord will do more than Yóò fún wa that. ní ìtúsílẹ̀ àti dáǹdè. Give us Orí deliverance ọ̀fẹ́ and bàbá deliverance. tí ọmọ tẹ̀ mọ́ kó dáhùn àdúrà. Wàá yè. Ògo yóò di mímọ́. Gbogbo ẹni tó wà lórí sígbẹ́ tó jẹ́ èèyàn wa kán gba ìwòsàn. Kán gba ìdáǹdè. Ìjọ yóò wà lálàáfíà. Yóò tẹ̀síwájú. Gba àwọn èèyàn wa tí ò lè wá wọn á yè. Àdúrà tá a gbà yóò ṣiṣẹ́ fún. Ọkàn wa yóò sì balẹ̀. Gbogbo ẹni tẹ́ nílò contract ẹ lọ gbà á. Gbogbo ẹni tẹ́ ti gbẹ́sẹ̀ lé iṣẹ́ tí ó láyìn tó ń ṣe tó ń dáńglé mú paṣẹ kó jẹ́ tiẹ̀. Gbogbo ẹni tẹ́ nílò físà fún ìdílé yín ẹ gbà á. Gbogbo ẹni tó ti kù kẹ́ ẹ wọ ìpele tó kàn ẹ wọ ọbẹ̀ lọ. Gbogbo ẹni tó ṣetán fún àṣeyọrí kó wọ ọbẹ̀ lọ. Ọkàn yín yóò balẹ̀. Ẹ wà lálàáfíà. Ẹ ó yè. Èmi náà yóò yè. Ìjọ yóò yè. Ẹbí wa yóò yè. Ògo ni fún ọ Jésù. Hallelujah kan tó sán bí ara. 1, 2, 3.